bàbá oníkókó lórí oníkòkó èmi bàbá oníkókó lórí oníkòkó òkè àbá oko wa lóníkókó ni. Ó jí láàárọ̀ lórí ibùsùn oníkókó rẹ̀, ó rojú kókó, ó mú kòkó tábà rẹ̀, ó fi ẹnu, ó kọrí ọ̀nà oko kòkó rẹ̀ tí ń bẹ lẹ́bàá oko kókó bàbá kónkó ń sarí. Ǹjẹ́ kó gòkè odò kó gbẹ̀bá oko kókó bọ́ sóko kòkó ẹ̀. Ìkòkò lórí wájú ẹ̀, bàbá oníkókó lórí lanu ìkòkò fò sọnù. Bàbá oníkòkó ń lọ tó ń ti kókó orí ẹ̀ ní o. Ajá ìsá lọ kí kolokolo rẹ̀ ó gbẹ̀yìn. Tẹ́ ẹ bá rí èèyàn tó lóun ò lè jọ̀gẹ̀dẹ̀ torí ipọ́ gẹ̀dẹ̀ léegun, ẹ má ṣiyèméjì lórí irú ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀. Ẹni tó lè bẹ́lẹ́lẹ́dẹ̀ yódì lórí ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ ni ọ̀dẹ̀ èèyàn sì ni. Torí pé ẹni ọlọ́gẹ̀dẹ̀ náà ló lọ̀dẹ̀dẹ̀ tá a gbọ́ gẹ̀dẹ̀ sí, olúwa rẹ̀ náà ló sì lẹ́lẹ́dẹ̀ tó jọ̀gẹ̀dẹ̀. Wọ́n mọ̀jà sọ̀rọ̀ gẹ̀dẹ̀ tó pọ́n rẹ̀ gẹ̀dẹ̀ tẹ́lẹ́dẹ̀ fi panu lọ́ọ̀dẹ̀ ẹlẹ́lẹ́dẹ̀ mọ́. Ìwọ̀nba ni ẹ sọ̀bàjẹ́ ẹlẹ́dẹ̀ lójú ẹlẹ́lẹ́dẹ̀, torí tẹ́ ẹ bá sọ̀bàjẹ́ ẹlẹ́dẹ̀ lójú ẹlẹ́lẹ́dẹ̀ bí ẹni ṣèbàjẹ́ ẹlẹ́lẹ́dẹ̀ náà ni.